tọ́lọ́hún mọ́ ọlọ́run rẹ mo fẹ́ ìmọ̀kan mọ́ ọlọ́run mo sì ṣàgídí bí débi pé wọn ò ní kọ́ mímọ̀ ọmọ ọba lọ́lákọ náà ni yóò mọ wọ́ọ̀sì sí ni kì í ṣe pé ẹ̀yin àfáàtẹ̀jẹ́ ní ẹ̀yin tẹ̀jẹ́ síwájú ìlú o Ìmáàmù Ṣáfì ń bẹ Ìmáàmù Málíkì ń bẹ Ahmad ibn Hanbal ń bẹ alẹ́bìlẹ̀ mi ń lọ nǹkan méjì náà mo ti fi ilẹ̀ fún yín tẹ́ ẹ bá gbà mú dáadáa ẹ̀ ní sínà wọ́n wá ní wà níbi kíní ó ní kitaballah tí wọ́n lọ́run wọ́n sì mẹ́tọ̀ Rasuli àti bí ẹ bá ti rí tèmi náà ṣe ìwà mi ní ẹ̀kọ́ ṣe mi. wa mal mar'u illa haythu yaj'alu nafsahu ففي صالح الأخلاق نفسك فاجعل ففي صالح الأعمال ففي صالح الأعمال نفسك فاجعل ففي صالح الأعمال نفسك فاجعل ọlọ́run ní mi tẹ́ àwọn owó sí níbẹ̀ tí mo fi sí ìní wàdàtò arba'atan fi arba ọ̀nà mẹ́rin ni mo fi nǹkan mẹ́rin sí ẹ̀yin wọn nọ́ọ̀sù yẹtùlùbùnà àwọn èèyàn wọn wà níbò mí lè rí mi tí àwọn mímọ àfikà ẹni bí mo fi sí. sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. abama wuli akramakum nítorí kí n lè ráyè sẹ́yìn kàlùkà wà ní. ẹ mọ̀ kan ní ẹ mọ̀ láwọn kan sọmọdé dáadáa ní ìlú yìí nísìn wọ́n gbọ́ alùsùnà ẹ mọ̀ bú wọn pé àbí wọ́n ya wèrè ni wọ́n ya wèrè kí mo ní wọ́n ṣe wọ́n ya wèrè alùsùnà wọ́n lé alùsùnà ni wá ìtí wọ́n rí pàdébì ìṣe ni wọ́n ń ṣe ni wọ́n kà á kó lè bóbi òkè nínú wọ́n kà nínú ìwé wọ́n wá rí pé alùsùnà wọ́n ń pera wọn alùsùnà ń jẹ́ làwọn tá a jókòó yìí alùsùnà ni pé àwọn ológun tá a níbi bá ṣe ní ẹni káwa náà máa ṣe èyí tí ọba ṣe káwa náà mọ̀ ṣe é afọ́bùrọ̀ wúvi. akramakumullah. Ìmáàmù Ahmad ibn Hanbali mo lọ ní o níbi tó ti sori rẹ àtẹ̀mí náà sori rẹ nu. àmín. Ahmad ibn Hanbali ṣé o Ahmad ibn Hanbali. Ìmáàmù Málíkì wọn lórí ipò tó rí nínú ayé lábí kàṣẹ́láti sọ̀láàtì wàṣíyà àwẹ̀ kó gbé Ìmáàmù Málíkì débi tó déhùn Ìmáàmù Málíkì ni mí nígbà wá dé Bàkíyà wọ́n mú adébí sáré Ìmáàmù Málíkì Ìmáàmù Darul Hijra wọ́n ń pè é ní Bàkíyà Ìmáàmù Darul Hijra kìí ṣe pé àwẹ̀ rẹ̀ kọ́ pàtó ló fi wá sọ́dà bẹ́ẹ̀ ìrun kíkí kó sì pọ̀ sọ́dà bẹ́ẹ̀ wọ́n ní àrà láyé wọ́fà láyé wọ́fà. Allah. ọ̀rọ̀ bá fẹ́ kí wọ́n mọ̀ wọ́n ní mọ̀ wọ́n ní àrà láyé ìdíkàrà láyé ìdíkàrà ẹni tí wọ́n fẹ́ kí wọ́n sá máa pẹ̀lú ìwọ̀n wọ́n sì ní pẹ̀lú ẹ̀. ẹ lọ wọ ìlàmù Nubala bẹ́ẹ̀ sì bá mẹ́nu wọ́n ní àrà àdà ayé wọ́fà láyé wọ́fà ẹni tí wọ́n fẹ́ kí wọ́n mọ̀ wọ́n ní mọ̀ wọ́n ní àrà láyé ìdíkàrà láyé ìdíkàrà wọ́n fi ọmọ dákọ̀ pé àfiwọ́n náà wọ́n ò ní dákọ̀ ẹ̀. Imam Ahmad bin Hanbali ó ní lọ́njọ́ kan ayé wò pé ó ti wá rí òpó báyìí ó ní olóhùn lọ́njọ́ kan ẹlẹ́kùnrin ọlọ́run já sóra wa o ó ní olóhùn lọ́njọ́ kan òun wá ra àwọn ọkùnrin kan tẹ́ ń bọ̀ bí àwọn sọ̀rọ̀ yìí kan táwọn ń jọ rìn wọ́n wá kan ibú odò nígbà wọ́n kan ibú odò àbábà wúmi tajarradu wa dakhalu al-ma'a. Allah. àbá tajarradu wa dakhalu al-ma'a. àwọn ènìyàn wá bọ́ alẹ̀ wọ́n wá wọnú odò wọ́n wá wẹ̀ èmi Ahmad bin Hanbali múná lamu atajarrad èmi ò wá bọ́ra alẹ̀ èmi ò sẹ́kìnì èmi ò bọ́ra alẹ̀ èmi ò bọ́ra alẹ̀ mo rántí ọ̀rọ̀ àlẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. ọ̀dẹ̀ ọwọ́ rẹ̀ wọ́n lọ sí àdúrà kọgbà
mọ̀rántí ká ànábì ní man kana yu'minu billahi wal yawmil akhir la yadkhulu al-hammam illa bimi'zarin ẹni tó bá nígbàgbọ́ sọ́lọ́run pé òun ń bẹ sani ẹni náà ẹni bá sì nígbàgbọ́ sí kíámà àní àbá ni Ani. la yadkhulu al-hammam illa bimi'zarin kò gbọ́dọ̀ wọlé ìwé àfikọ́sẹ́ máa ń tẹ́ àfikọ́sẹ́ kí ni Kọ́sán bàǹtẹ́. èyí yóò kù ní sí àbí mo sì tún ni bimi'zarin kó ní kọ́sẹ́ bàǹtẹ́ tá níbi fi kúrò láyé àníbi òní ìwọ ara ẹ̀ rí Sallallahu alayhi wa sallam. bá a mi lóyún àmì òkúlẹ̀ orídìí rẹ̀ náà bò rí kó ló tún máa fi ṣe é. tá a níbi fi kúrò láyé kò rí ìwọ ara ẹ̀ rí. Aisha ni ó ní mo jẹ́rìí lára àmì mi wà lára ètò mi nù Bẹ́ẹ̀ni. ó ní kò rí òwò mi rè mí ló sì rí tiẹ̀ rí ìyàwó ànábì nù Allah. kò rí òwò mi rí èmi ló sì rí tiẹ̀ rí. Allah. Ahmad bin Hanbali ó ní lámú àtẹjáde àti kí n má bàyìí lọ́sùn kò jẹ́ kò sẹ́ni náà fẹ́ sàdúrà ní yín mọ́ ẹ̀ àti ìpọ̀kọ́ ló lè ṣe mọ́ Bẹ́ẹ̀ni. ó ní lámú àtẹjáde àti àbámọ̀ wúwi Naam. ìwà bọ́ra alẹ̀ mi Ahmad bin Hanbali Èmi ò bọ́ra. ọ̀rọ̀ níbi yìí ò sì jẹ́ ń bọ́ra alẹ̀ ọ̀hún àwọn àbọ̀wọ̀ ó ní sunna níbi ni mo wá lò ó sì ta àmọ́lì tó sunna mo wá lò sunna níbi pé ìní bọ́ra alẹ̀ èmi ò wá wú ẹ̀ báwo ó kù sí mú ẹ̀ gbọ́ Naam. mo wá sùn lójú oorun lálẹ́ ìwọ́n ń gbọ́ ìwọ́n ń gbọ́ òun náà ìsàmọ́ tó sunna ó sì lọ sunna ní Muhammad ó sì bọ́ra alẹ̀ ja'altuka imaman yuqtada bi Allah. mo sọ ọ́ dasíwájú lónìí tí wọ́n mọ̀ fi ọkọ̀ sí ní gbogbo ayé. Allahu akbar. Fakultu mo wá bẹ̀rẹ̀ pé manil qa'il tani sọ̀rọ̀ ni ó ní àná Jibril Allah. tani sọ̀rọ̀ tí ń gbọ́ yìí ń gbọ́ wọn rú ẹ̀ àmọ́ rí mo wá ní manil tani sọ̀rọ̀ ó ní àná Jibril èmi Jibril ni mo sọ̀rọ̀ Allahu akbar. ntọ́mu àwọn aṣọ ọ̀dà síwájú láyé yuqtada bik tó ẹ̀mìtìsí ìsítà àmọ́nà sunna ó ń gbọ́ ń lo ọ̀rọ̀ yẹn ọlọ́run tán ó tún wá lo ìṣe àlóbì pé bàlóbì tí ì ṣe ni. Sallallahu alayhi wa sallam. ẹ má jẹ́ ń sọ̀rọ̀ Allahu akbar. afáàmà wúvi Anakumullah. ntọ́lọ́rọ̀ yìí lẹ̀ mo ní jẹjọ mo ní Abubakar nìkan ní tẹ̀lé ànábì Bẹ́ẹ̀ni. Abubakar sì dọ́mọ ọgọ́ta ọdún láyé lọ́gbàfà ànábì fa ó ṣe kí ni. ìsì bẹ̀rẹ̀ yìí sọ́jú àná ọ̀sẹ̀ gbà lórí ẹlẹ́gbẹ̀ẹ́jà sí Islam òun àfàmà mo wá ní yàmùsí وصاحبه ومامي ثالثين. àníbi àwọn lọ òun àtọ̀lẹ́ rẹ̀ yìí nìkan náà ni kò lẹ́nìkan tá láàrin ìlú Mẹ́kà إلا الواحد العلام ọlọ́run. إلا الإله الواحد العلام. ọ̀fọ́lọ́hún nìkan ní kẹta wọn Abubakar ní wàá bí ànábì pé bá a bá kírun tán kí ni ká máa ṣe ǹjẹ́ wọ́n ṣe é ó sì lọ́wọ́ ó sì ná gbogbo tó ní lọ́wọ́ tó yẹ́nyẹ́ lórí ànábì ọwọ́ àfi òkúta dìsífù àwọn ọmọ rẹ̀ pé òtítù náwó yìí kí wọ́n mọ̀ bá bọ̀ pé wọ́n fọ ọkàn pé wọ́n ṣe gbowó náà ni níbi ọ̀fẹ́ ànábì dé ẹ dákun bàbá ṣe ìsìláàmù yìí ká dún díẹ̀
kò sí kíní kan lọ́nà kan tí tún sọ yẹn di aṣíwájú mọ́ kò sí tó lè ẹ̀sọ́ fún mi ń bẹ̀rẹ̀ láti inú àwẹ̀ tí ìdóyè fún mi lẹ́sìn tó lágbájá yìí pásítọ̀ yìí ló bí jẹ up lọ́wọ́ aṣọ orí olówó kí ló dúró sójú ọ̀nà ẹ̀ lọ́wọ́ sí oògùn wo ló lè sọ ọdún olówó sọ fún mi irú oògùn wo là gbọ́ rí aláfùtù sọ́ọ̀lù náà lè sọ́ọ̀rì lákìn lè tẹ́wọ̀ kíì ṣé o gbèsè ni ó ní mọ̀ gbogbo aburú tẹ́ ń di kíì mo gbọ́ ẹlẹ́mí náà mọ̀ àmọ́ kìí ṣe pé mo fi ṣàbúrú Ànábì ní wa Abubakar bọ́ ọba ti sálámà ọwọ́ arúgbó yìí oní bismillahir rahmanir rahim Allahumma inni zalamtu nafsi zulman kathira wala yaghfiru dhunuba illa anta faghfirli maghfiratan min indik innaka antal ghafurur rahim látò ní lọ ọ̀gbọ́dọ̀ lọ́lé ó sì ní sórí ibú àmín afam karim gbogbo jẹmọ́ tó dúró mi ẹ gbọ́dọ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan ẹ máa fi ṣe kálukú lé lọ́wọ́. Allahu akbar. àwọn njòkó rẹ kálukú wà njòkó ẹ. wọ́n ní kálukú yẹn wà bẹ́ẹ̀ ti wà. gbogbo èyí tá a mú lọ́wọ́ ẹ̀yìn ọmọ gbogbo kọ́ni méjìlá ṣe. naam. la ilaha illa anta ibẹ̀. la ilaha illa anta. subhanak. subhanak. inni kuntu. inni kuntu. mina zalimin. mina zalimin. gbogbo ìrọmọ yìí aba nínú aba ẹgbẹ́ kòkó wọ́n kàn yín kò ẹ̀yin jẹ́ kò sẹ́ni tí ò ní lọ́dọ̀ yín. insha Allah. ọlọ́run sì jẹ́ ẹni lò. ìtí bàbá wa alájàgbá tẹra mọ́ jù púpọ̀ nínú tí wọ́n tẹra mọ́. la ilaha illa anta subhanak inni kuntu minaz zalimin. ẹ̀kẹ́yì la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. kí ni wọ́n tún ṣe? wọ́n tún pin ní ẹlẹ́kùn yá wa ẹlẹ́kùn àfi bàbá wa alájà gbàgbà yìí ẹlẹ́kùn ẹni sùúrù agbègbè ọ̀nà mi ìṣòro ọ̀hún insha Allah. la hawla wala quwwata ẹ̀rí bẹ́ẹ̀. إلا بالله العلي العظيم. إلا بالله العلي العظيم. gbọ́dọ̀ kúrò máa fà wá. mo sọ fún yín rí headmaster's office lọ́kọ̀ọ̀kan yìí ìbẹ̀rẹ̀ alájà àgbà ti fún wa ní láhàúdà. táàsán sùlámì ní yé bàbá wọ́n fi wá sí èyí láàrin ìlú ara ni wá. àwọn sẹ́ńtà àgbòrò bí wọ́n bọ̀ wá mítìnì wọ́n tún wọ kaftan wọ́n wọ àwọn fálímọ́ra sí i. wọ́n mọ̀ wọ́n fi aago kẹ̀kẹ́ sí é gbogbo wọn ni wọ́n ní kẹ̀kẹ́ àwọn ará kẹmẹlẹ́mbíà ní kẹ̀kẹ́ òsì ń bẹ lára wa. Abubakar láà tílé rẹ̀ ń bẹ nílé sẹ́ríkì dírẹ́fà tọba tí ò tí ì kú dì sí. bàbá wọn ní òkúlẹ̀ bàbá dìde fún ni wọn ní tíṣà mi ni. òun ní bẹ́ẹ̀ ní òkúlẹ̀ ńjọ́ náà èmi kéré ńjọ́ náà òun ní wọ́n bẹ̀ wá béèrè ńjọ́ yẹ ká béèrè ńjọ́ sáláhùn làwọn rí. bàbá sì ní ẹ̀sà púpọ̀ wí ẹ má fi àlè àlè ìlà sí mi sí la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa billah kọ́mọ ìdúmí ẹnubíla yóò sì ṣiṣẹ́ lẹ́yìn fi àlè àlè ìlà sí mi sí kí ni jẹ́ àlè àlè ìlà sí mi tó ń fi sí sífàní àbí ẹ̀yìn àfáìmù abẹ́rẹ́ sífàní illa billahi àlè àlè yìí sẹ́ni àlè àlè yìí làwọn mú azim àwọn àfikọ̀fà yìí àbí wọ́n bá wà àlàyé ni àwọn àlèkọ́ àlàzímù àlèkọ́ ní àlàzímù ìrábù ní gbé wa kó wọ́n sọ di náà tó mọ̀tò à ó sì lè dúró ní illa billah la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa billah ọlọ́mọdé ẹsẹ̀ lè mọ́tò mọ́tò ẹsẹ̀ lè mọ́tò mọ́tò oníwọ̀ ó ti parí ó sì ti bá wọn lé tá a fẹ́ kẹ́ láǹfààní fún ìrántí kí ládàá rẹ̀ ọmọ lọ bá bàbá
ẹ dákun ìní ìwọ tó ọba ló ti ṣe ǹjẹ́ ojúlé mi mo bí ìyẹn wọ́rọ́wọ́ ẹ ǹjẹ́ ọgbàṣẹ rẹ̀ lọ́nà mi àbí lọ́nà bàbá yìí mìftáhùn láhùn láti bàbá fún wa láì gbà kọ́bọ̀ ìyẹn sì béèrè owó rẹ̀ ò tó mi lò wàláì kò tó mi lò kọ́lọ̀ ọ̀sán wọlé àti ẹ̀kọ́ yóò dá fèmí náà láhàùlà bọ̀bá tó pa wọ́n tún wá àwọn jẹ̀mọ́ ọlọ́bà wọn pé ànàkùnmùlà àti sàbẹ̀ tí ní àṣà kèétí rí bẹ́ẹ̀ ìyẹn bàbá ní àtòmọ̀ wá fún ọlọ́run pé mọ̀jọ̀ ọpẹ́ àmọ́ pé bàbá wọn ní wàláhì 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 nínú tèmi náà ń lò ní. Abubakar yìí làwa ní kí bàbá wọn fẹ́ fún wa ní nǹkan kó túmọ̀ sí wàláhì àgbà bàbá pọ̀ ẹgbẹ́ àgbà láhàùlà ni bàbá fún jẹ̀mọ́ ẹ dákun ìní ìzọ̀lám nafsi zulma kàfíìrà lẹ́yìn máa tẹ̀lé mẹ́ta péré kí màálùmọ́ tún yọ ọkọ wọ́n tún kọ́ níwèé mọ́ ọ̀bá máa kéwú Allahumma in afáàlú múrídà